àwọn bàbá yẹn ràn kàn ní kó di òṣùpá fún àdínì kó di òrùn fún àdínì torí rẹ̀ ẹ kíyèsí kọtẹ máa sọ àwọn ọmọ ní ló fà á làwọn bàbá láyé jọ̀hún náà máa fi sọ àwọn ọmọ lóko tó ní díìnì bóyá àwọn àfáà yìí jọ̀hún náà wọ́n ṣe wáàzí fún wa ó kọ́ máa rí ọmọ ní máa ru ọmọ ẹgbẹ́ tó ń sọ ma Najmuddin Shamsuddin Qamaruddin Sirajuddin Misbahuddin gbogbo díìnì kí ló dé àwọn bàbá yẹn ràn kàn ní kó di òṣùpá fún àdínì kó di òrùn fún àdínì kó jẹ́ni tó sì kó jẹ́ àtùpà fún àdínì kó jẹ́ alágbèéga fún àdínì torí pé àwọn aràn kan pé kó lùmọ̀ jáde nínú àwọn ọmọ àwọn àfi bí wọ́n ṣe sọ Muhyiddin tó wá di Mumetuddin wọ́n lọ́ọ́ máa sọ ẹ̀yìn jí ọ́ máa sọ ẹ̀sìn jí wọ́n lọ́ wá ń pa Mumetuddin a'udhu billah bàbá aràn kan rí nítorí máa ń ṣe ń kọ́ aburú lòun sí bó tilẹ̀ jẹ́ pé a sọ pé gbogbo kọ díìnì ẹ̀ Sharafuddin Najmuddin kìnnìkan makruh lẹ́yìn káwọn bàbá òkúkú máa ń gbà ẹ̀ sọ nínú àwọn orúkọ tá a kórìíra kí ẹ ṣe pé tí wọ́n lọ sọ ọmọ Najmuddin ní sọ àbí kìnnìkan Sharafuddin nìkan ní sọ làwọn ìtàn ti sọ àwọn agbákámú. torí bá jẹ́ pààrọ̀ náà la ṣàṣìṣe àkùkù sọ jẹ́ bó ṣe jẹ́ àwọn ti gba kámú so àmẹ́ni ìsìnkẹ́ ti kọ́ sọ ma ẹ̀rí pé àwọn olùmọ̀ayé jọ̀n ó kéré nínú wa ẹni tí díìnì yẹn máa ń jókòó tiwọn ẹ máa ń jẹ́ lákọ̀bù fún wa ni yẹn ni pé wọ́n máa ń ṣe lórúkọ nagijẹ́ fún wa ni wọ́n ti lórúkọ mi wọ́n wá ṣe ní lákọ̀bù fún wa àmọ́ àwọn bàbá tiwa àwọn ṣe lórúkọ sàǹsàn ni torí àwọn olùmọ̀ ẹ̀sìn Islam sọ pé àwọn orúkọ yẹn ń bẹ ní orúkọ tá a kórìíra ọ̀nà tí òfin ní jẹ́ ń tá a kórìíra ni pé a ní sọ pé mi ni mo jẹ́ Sharafu fún dín èmi kọ́ ni mo jẹ́ Najmu fún dín èmi kọ́ ni mo jẹ́ Shamsu fún dín dínù òun ló ṣe mí ní Sharafu òun ló ṣe mí ní Shamsu òun ló ṣe mí ní Najmu mo rò pé yé délé mi rondo yìí wá lè ṣe fún dín tí fi jẹ́ Sharafu lè dín wa innama sharrafani dín eléyìí jẹ́ bó ṣe jẹ́ ẹ sọmọ ló kọtọ dáa ẹ má wàá sọmọ ló kọ táwọn èèyàn ò ní lè pe o ẹ kíyè síbi tá a wà yìí àwọn èèyàn ṣe lárúbáwá wọn ò gbọ́ lárúbáwá orúkọ tí ó rọrùn fún wa pè ní Yorùbá lẹ́fù wọn tó sì wá gẹ́gẹ́ bó ti ṣe wà ní Islam oníkẹ́ máa sọmọ ẹ má kíyè sẹ́ni tí ó máa bá yín pè torí pé irú rẹ lè máa díjà lẹ̀ láàrin ọmọ àtàwọn tí wọ́n máa bá kó kọ rẹ̀ lọ́jọ́ iwájú ẹ kíyèsí gbẹ̀yìn kan ti máa pè náà tọ́mà tí wọ́n ń pè ẹ máa correct wọn títí tí wọ́n fi máa pè dáadáa